ìgbà mo wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà mí gbé ikú ò pa mí. iṣẹ́ Ọlọ́run ni. mo rákọ̀rọ̀ délé olódì àwọn tí ò fẹ́ ń wáyé rárá. bàbá ọ̀ṣọ́ mi oore rẹ̀ yìí ò làkàwé. láti rákọ̀rọ̀ títí dánmọ́ ìrìnsẹ̀ ọ̀ṣọ́ mi o. títí mo fi wá dàgbà lágbà o. ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. mo wá rí pé ó gbà òkú pọ̀. ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. orí kọ́ ọ̀gá bàbá. ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. orí kọ́ ọ̀gá púpọ̀. alágbádá iná aláwọ̀ ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. orí pé ọ̀gá ọlọ́run tó gbàjọ ẹ lọ. ìgbà tí mo rọ́ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. orí pé ọ̀gá ogun tẹ́nìyàn ń jà lágbà ó kọjú bí ìbẹ̀wé lọ. torí ẹni ayé balẹ̀ táyé orí mú lógún tó sanra ń dojúkọ. ìdí táyé fi ń lé ní óyé ayé ọlọ́run mímọ́ o. ojú ogun láyé jẹ́ fẹ́ni tó wáyé o wá ṣe rẹ̀. bẹ́ẹ̀ni mo wá ronú jinlẹ̀ àánú rẹ̀ lórí ayé mi. èmi rí i pé ọ̀gá òkú pọ̀. ìgbà tí mo ronú títí àánú rẹ̀ lórí mi. mo rí pọ̀ ọ̀gá bàbá. ìgbà tí mo rọ̀ àánú rẹ̀ lórí mi. mo rí pọ̀ ọ̀gá púpọ̀. ọlọ́run ńlá ó ṣe. ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. mo rí pé ọ̀gá bàbá. oṣù bàrẹ̀ rẹ̀ bàbá. ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. mo rí pé ọ̀gá púpọ̀. jẹ́ kéwà ayé fún mi dá ìyà tó jẹ mí ó jẹ́ kó jẹ mí gbé ó bàbá òṣè. ṣé bí ìwọ ni. àpamọ́wọ́ ẹ̀yìn olùṣègùn fún ní ọlọ́run ìwọ ni. ìwọ ló gbé mi ró ènìyàn lè ṣe yìí ó àfiwọ́. rárá kò sí. ó gbé mi sókè gogoro òṣùbà rere ó bàbá. èyí ni mo ṣe ṣírò fún títí ọgbọ́n orí mi. ọgbọ́n orí mi ò gbé. ìgbà tí mo rọ̀ ìfẹ́ ńlá rẹ̀ lórí mi. mo rí fọ́ọ̀gá bàbá mi láyà bàbá. ìgbà tí mo rọ̀ ìfẹ́ ńlá rẹ̀ lórí mi. mo rí fọ́ọ̀gá púpọ̀. ọlọ́run tó bá ní mọ́ ìgbà rẹ̀. ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. mo rí fọ́ọ̀gá bàbá. ọlọ́run tó tóbi. ìgbà tí mo rọ̀ iṣẹ́ ìyanu rẹ̀ láyé mi. mo rí fọ́ọ̀gá lọ́tún wa ó wà lósì wa àyíká wa gbogbo wà níbẹ̀ òun lọ́lọ́run abẹ́tílù kára láàrin aláwọ̀ dúdú ó ń ṣiṣẹ́ lọ àyìnrín ènìyàn wọn ríṣẹ́ rẹ aláwọ̀ funfun wọn tẹríba fún aláìmọ̀ kan wá ṣe béèrè wípé ta lọ́lọ́run àyànfẹ́ ẹ máa dá wọn lóhùn pé ibi gbogbo ló wà ibi gbogbo ló wà ọlọ́run àgbáyé ibi gbogbo ló wà ibi gbogbo ló wà ní kò sí ibi tójú ọlọ́run kò tó ibi gbogbo ló wà ọlọ́run ńlá àpèjúbà aráyé rọrùn ibi
show their gratitude to God, for the life of Mrs. Badmus. In a few minutes, they'll be coming in. If you can all oblige me, once they come in, I would like everybody to stand up and give them a round of ovation. Just clap. And if you can't stand, I understand. But they'll be coming in any minute from now. So please pay attention. Thank you for your patience. What version, but it's going to have the details that matter. Now, the book only has 3 chapters. The book was given to me by my dear friend Solo. I read it over and over again, and I can't lie, I shed a tear myself. Tear of joy, like I said. So, let me begin with chapter 1. Chapter 1 was titled, "And Then an Angel Was Born." Once again, and then an angel was born. This beautiful lady you see here has 9 siblings. She was born in Surulere, Lagos. Anybody who knows Lagos knows Surulere. Surulere people are special. They're a different kind of breed. I guess that's where she got the smiles and the joy she carries with her every day. From Surulere, she moved around to Ikorodu. From Ikorodu, she started her elementary school in Shijuade Primary School. From the primary school, obviously she went to secondary school. And this is kind of funny. She went to a secondary school called All Saints Secondary School. Can you imagine an angel in All Saints Secondary School? Doesn't it align? Are you following me? An angel in All Saints. From All Saints School, she moved on to the university. The university she attended is called Junaid. For those who know, that's the university in Ado-Ekiti. So, that's the brief history of childhood. And then an angel was born. This beautiful lady, this fantastic woman, was born as Tolu Alashe Janet, and her maiden name, which I forgot to write down, is Bamidele. I remember. Thank you. See, she's correcting me from behind. Bamidele. Now, when she got to college, her first year in college, we move on to chapter 2. I told you it's just 3 chapters. Chapter 2 is very significant. Chapter 2 is titled, "And Then Came Sodom." Now, when she got to college in her first year, this is where it gets interesting. She was in school doing what she was supposed to do. One day she went out of school and was heading back to school. So she took a bus, public transportation. Now, while she was in the bus, she was sitting obviously with a lot of people, right? And the bus stopped for a break. So, people came out of the bus to get some food. A little birdie told me he went to eat, but it might have been number 2, I don't know. Anyway, this man was in the bus with this beautiful lady, and when he went out, the bus driver was ready to go. So, the bus driver started the bus and was ready to move out. Guess what? This beautiful angel you see said, "No, you can't go. There are 2 people
one of those two people are. Anyway, so she literally got into an argument with the bus driver. Can you imagine this beautiful lady with her beautiful voice arguing with a bus driver? She said, you can't go. We still have two people that are not here. Well, my dear friend, he was with his friends and they were hanging out, and by the time they got back, they found out they were about to be left. So he was curious, like, wow, why was this lady fighting for the bus driver to wait for us? Little did she know, she was already writing another chapter in her life. So, as you guys know, especially all the guys in white agbada, when you see a beautiful lady like this fighting for you at the bus stop, you start to think, well, maybe I'm Denzel Washington or something. She must like me. Well, that wasn't the case. So my friend, Solo, he said, thank you for fighting for us. The bus waited and they left. So obviously they carried on the conversation on the bus. They got to where they were going to go. They came down. Eventually, obviously, numbers were changed. Now I'm going to fast forward. Okay. I was cross-checking to make sure I didn't miss anything. I'm old. I try to cram all this, so I'm doing the best I can. Anyway, they exchanged information. So later on in the evening, Solo tried to get in touch with her. He tried to, what did the kids say now? Solo tried to shoot his shot. Oh my God, little did he know. This girl that fought for me to get on the bus, why would she not return my calls? Why doesn't she want to hang with me? This went on, believe you me, for months. This beautiful lady was like, no, I didn't do that because, I just did that because that's who I am. Fast forward, it gets interesting. How did this relationship start? So because Solo has been trying, and many men they can understand this. He's been trying for months. She would not give him time. So he talked to a gentleman in his neighborhood that, man, I like this girl so much. I have never seen anything this beautiful. I have never met anybody who has impacted me like this. So the man told him, you call her every day. He goes to her house, talks to the siblings, and be waiting for her outside. But she just would not come to meet him. So he said, you know what, how many months? It was like 7, 8 months. Every day, every weekend. It was kind of tough. I wouldn't go into detail because I know everybody is itching, the food is ready, the music is about to go, so I wouldn't go into too much detail. So please forgive me for that. But after all said and done, the relationship started. Solo knew he had a problem. He had to win the family over. So he called one of his good friends. He said, I'm going to go to her house. All the kids hear this, all the single people. I'm going to go talk to her father and say, I'm in love with your daughter. I have good intentions. I want to marry her. I have never met anybody like her. And the friend said, okay, we'll go there tomorrow at 7 p.m. At 7 p.m., so we found out the friend was a no-show. But he went behind her and talked to the dad. And the dad was like, wow, that's so courageous. A gentleman that will do this, he must really be something. So he kind of like checked that off and said, you know what, go ahead. Caveat. Solo was going to come to America. Solo did not tell the wife to be that he was coming to America all this time. So once they started the relationship, Solo said,
he was going to America while she was pregnant with her son. This is 2009. So she was upset, obviously, and then Soli said, like Arnold Schwarzenegger, he said, I will be back. And we thank God he did come back, and here you are today. So it's a great pleasure and a great honor for me to tell this story of how this beautiful couple came together. I hope you enjoyed the story, and my intention was to get a couple of people who followed the story from the beginning to say a couple of things. But because of time, we wouldn't go into that. So thank you everybody for listening. I hope you enjoyed the story, and thank you for coming. We shall keep going. Thank you, thank you, thank you. Thank you. They don't know, they don't know. They don't know what's going on. In that story, two beautiful kids were born, Hassan and Zainab. They're sitting up front here. Almost have your seat, please. Oh my God. Who won that one? Who won that one? Birthday girl killed it. Birthday girl solo. You still have your chance later. You still have your chance. But ladies and gentlemen, it's 1-0. That was fantastic. I really enjoyed that. Now, we all go dance tonight. They danced first. Eventually, we all gonna get on the dance floor. But please, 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 I have a public announcement. I don't want anybody coming to the dance floor dancing pre-COVID styles. Whatever dance move you're gonna do tonight has to be post-COVID, if there's such a thing. Okay? All right, thank you. Now, we're gonna take some pictures. So we're gonna have guests take pictures with the celebrant. We're gonna do this gently so that we can cover everybody as the night goes on. While we're taking these pictures, music will be playing. They're gonna be serving some snacks, some drinks, and we're gonna proceed with the party. So, once we know the group that is coming first, I'll come to your table and let you know. And then you take your pictures and you go back to your seat. So Mr. DJ, you've been doing such a fantastic job. Don't stop, we're enjoying you. Let it roll. Now you see why Solo was crazy about her. Now, as beautiful as she is, there must be a reason why she finally agreed to be Mrs. Badmus. We might find out later, or we might find out now. But as I speak, I just want you guys to pay attention to this outfit. It's not just the outfit, it's the body that holds the outfit. So, without further ado, can you tell us why you finally made the decision to marry this man? And as you tell us that, you might as well tell us how this past 40 years has been. We want to hear from you. Short and brief. Good evening,
In fact, I've done a little bit effort. I'm still gonna like acknowledge everyone far there. I really appreciate you. Thank you so very much for coming to the party. Ladies and gentlemen, are you seeing what I'm seeing? It's the rock. Question. This was supposed to be the surprise of the night. My man has something to say. I'm waiting for the right time. I tried to crowd, but I couldn't make it, so I have to shut it down. Please accept it. Past 15 years, you have not only been my wife and the mother of my children, you have been my best friend. Since then, my life has never been the same. And the good times with you are some of the best of my whole life. We are away for like 7 years. You battled with your relations, but I promise that I'm coming back for you. And I came back to Nigeria to pick you. Now here you are. Some of my best friends said it was a child abuse because I was too young. I never mind because something inside of me tells me you are the one. Azan and Zina, you are the best thing that has ever happened to me. I love you so much. Will you do me the honor? Can you be my wife again? Wow. Oh, a round of applause, please. A round of applause, please. Wow. Wow. I never want to hear it again that African men are not romantic. Never. This was beautiful. This is beautiful. Oh, that was beautiful. That was beautiful. This is such a special night. A man asking his beautiful wife to marry him again on her birthday. So for all you guys out there thinking you're doing something, you ain't done nothing yet. You have to try to do that. Solo. That was great. Can somebody get me some tissue? That was... Congratulations, guys. Come on, everybody. Let's enter into his gates with thanksgiving and into his courts with praise. Join me. Come on. Aha.
kàn mí ẹ̀yin mo sàtọ̀ Jésù gbòǹgbòrè ẹ kú ìtọ́jú mi. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. gbòǹgbòrè ẹ kú ìtọ́jú mi. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. mi lè gbàgbé orí rẹ láyé mi. ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. mi lè ṣàìdúpẹ́ lójoojúmọ́. ẹ ṣé gan ni Bàbá mi, mo máa pẹ́ mi wá o, ọmọ rẹ̀. Mo dúpẹ́ bàbá o, fún oore ńlá rẹ̀. Ògbénu Adélé Bọ́ṣogo, mo wá júbà lọ́dọ̀ rẹ̀. Bọ́dún ṣe mọ́dún láyé o, bẹ́ẹ̀ ni oore rẹ̀ láyé mi pọ̀ sí. Gbèsè ọpẹ́ mi pọ̀, ṣùgbọ́n ó ṣe wọ́n tí mo lè ṣe. Jésù ọmọ rẹ̀, ẹ kú ìtọ́jú mi. ẹ ṣé gan Mo wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹlẹ́dàá mi. Orísun ayọ̀ mi, mo júbà lọ́dọ̀ rẹ̀. ẹ ṣé gan ni ẹ kú ìtọ́jú mi. Àtìlẹ́yìn kojú má tì ní. ẹ ṣé gan ni Bàbá mi, ẹ kú ìtọ́jú mi. olùtọ́jú ènìyàn, mo yìn ọ́ lógo. ẹ ṣé gan ni Àwí máa yẹ, ẹ kú ìtọ́jú mi. mo wá fọpẹ́ fún bàbá òde. Mama gị, ejuwo m obi na-ejuwo m. Ngọzi gị, ọ na-eme m obi nsọrị nsọrị. Ekele ọma, otuto ọma, ọjịja ọma dịrị gị. Jizọs, ọ na-amasị gị daalụ o. Daalụ, daalụ, Come on, onye na-eme I dey grateful o. Si ya, daalụ Chukwu mee. daalụ, daalụ, Onye nwe m, onye na-eme I dey grateful o. Enyela abasị, amala m o. Amala m o. Sọsọ, oh, si afọ mụ tere ntewo ntere. Amala m o. Sọsọ, Ubangiji, ngode o. Ngode, dominan heri kazo agaremu. Yes, thank you Salama, thank you dunia. Ẹ máa bá mi kí bàbá o, bàbá mi o. Ẹ ṣé o. Come follow me, praise and thank Him for all His blessings. You do well. Nnekatanu didi Nnekatanu didi Kilibe nu baby yo. Kilibe nu baby yo. Baby the sharp from head to toe. Baby a la carte, crystal baby yo. Today na your day, kwado bengoli yo. Mwa fichaba no baby yo. Kai, nakata no didi yo. Baby mo in the hot, so different yo. Baby mo in puliche. Anya mututu, machuku kelumbosi uka. Confidence oh, baby mo malogo. Nakata no didi yo. Nakata no didi yo, baby yo. Lele no, enene bejalo. Oya putabanu, iyewe jekwe mebe. Oya lechabanu, oya tekwe kwa mume. Asa menitewe, iyewe jekwe mebe. Oya surugede, oya tekwe kwa mume. Aga me buru manya, bujere papa kiyo.
Anyị ga-esekwu anị ka ọ gọzie mụ na gị I want to give you a ring, oh, my love. After that, so you might as well fill your glass so we can move forward. So if you don't mind, if everybody can join me, please. On the count of 3, or on the count of 4, we're gonna start spelling angel. Okay? You ready? 1, 2, 3, 4. A, N, G, B, L. Happy birthday, Angel! All right. I need a glass too. Can I have a glass, please? All right. Ladies and gentlemen, friends, family, co-workers, if you could please lift up your glasses, please. Can you lift up your glasses so we can toast the celebrant? I know the Amala is fantastic. You don't want to leave it. But please, let's do this. Glasses up, please. I'll spell angel again. The only person complying is Bob. Thank you, Bob. And the beautiful lady right here. All right. A, N, G, E, L, to the most beautiful girl born in April, to Mrs. Badmus, long life and prosperity. We'll be back here again next year and the year after in good health and in happiness. Thank you. Hip hip hip. Hip hip hip. Cheers.
Olódùmarè ọlọ́run àwọn ọlọ́run. Àgbẹ̀dá máa gbẹ̀dá o bàbá ò ṣe é máa gbẹ̀dá o. Ìwọ ọlọ́run tí ò láfi. Àwọn ènìyàn tó ti kú ó ní kò sí retí fún o. Ọlọ́run bá ń bẹ lẹ́yìn mi o, àkókò gbà o. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ ṣá máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti bá yọ̀ sáyé wá, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ẹ máa jó, ẹ máa yọ̀. Ọlọ́run ti bá yọ̀ sáyé wá, ẹ máa yọ̀. Ẹni tó ti kú òní kò sí retí fún o. Alẹ́ni tó ti kú òní kò sí retí fún o. Ọlọ́run bá ń pè lẹ́yìn mi o, àkókò gbà o. Ẹ máa jó, ẹ máa jó, ẹ máa jó.
jẹ́ mo bá lòdì ọlọ́láyé lòdì tèmi.
òdòdó dájúdájú. Ẹ jẹ́ ká bínú dídùn. Àwọn kan ló dá mi, àwọn kan ló bí mi, àwọn kan ló kọ́ mi dàgbà. Àrùn yá, ó yá. Òjò ló ṣú dáadáa, èyí ò mọ bí tó máa lọ sí o. Òjò ló ṣú dáadáa, èmi ò mọ bí tó máa lọ sí o. Òjò ló ṣú dáadáa, èmi ò mọ bí tó máa lọ sí o. Ènìyàn ló ń sọ̀rọ̀. Gòláyátì ẹran ní kú, ó fẹ́ ká fi ìdíjà, ó ní ọmọ gbẹgbẹgbẹ. Àfi mú ẹran fèrè, ó ní ọmọ kékeré. Àṣẹ báṣu báṣu, àfi ìtàkùnlé sí i, ó ní Gòláyátì ọjọ́ kúrẹ́ dé. Mo tọ̀wé lórúkọ Olúwa, mo tọ̀wé lórúkọ Jésù. Òun Dáfídì wọ ìyá mi, òun pẹ̀lú Dáfídì wọ ìyá jọ. Ènìyàn rẹ̀ àwọn ọmọ bẹ́ẹ̀ ló ń pè é lásọ̀rọ̀ láyé. Àwọn kan ló dá mi, àwọn kan ló bí mi. Àwọn kan lọ́wọ́ mi dàgbà, ọ̀rọ̀ ní kúrẹ́ ó yá. Ẹ wá ayé ikú, ẹ wá ayé ọ̀yà. Aláàjì súnmọ́ mi níbí. Ẹ wá ayé ikú o, ẹ wá ayé ọ̀yà. Ẹ wo kàkan rí ẹgbà kòtò gédé lóko ìwà jẹ. Lóko ìwà jẹ.
ọjà fúnra ikú ògo ojoko ìjẹba dé má tún wá. ọlọ́jà ìbílẹ̀ lórí tèmi pàdé ìlú.
Nítorí protoli, gbogbo bí sí bọ́dì lẹ́ẹ̀dún ṣá. Wálé ọsán bàbá súnmọ́ mi níbí. Protoli àwọ̀ Adéwálé. Wálé Adé làkùn, àsán bàbá. Ṣé ló ní ìtẹ̀kùn wálewálé? Ìkọ̀kọ̀ ògbóṣù ti ìborí ẹlẹ́kọ̀ọ́ ló sán. Àtúrùkàn lú àdúgbò ẹ̀ ṣe já. Ẹ̀ṣọ́ gbàyàn, ẹ̀yin náà rẹ̀ kú gbogbo rẹ̀.
ẹ̀rẹ̀ máa sọ káyẹ̀ múlẹ̀ gbọ́gbọ́. Àṣeyẹyẹ máa dájà sílẹ̀ mọ́. Yínká Ṣómólú, ẹyẹ ṣe bẹ́ẹ̀ mọ́ kò dáa. Yẹyẹ wà súnmọ́ mi níbí Yínká Ṣómólú. Ẹ̀gbọ́n ní ìfowó ṣe dáhùn bí. Káfíyẹ́ ló ní tèmi o. Lady Peace mọ́ mi níbí. Ọlọ́láyé mọ̀ bá lọ èèyàn tèmi kankan rí o. Káfí bèbí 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 bèbí. Àwọn Ṣómólú, àwọn yẹyẹ wà. Bísí bèbí yẹ́ ló ní tèmi. Èèyàn tèmi kankan rí o. Gbogbo bísí bá ti dẹ̀nu. Káfíyàwó Ṣómólú, àwọn yẹyẹ wà. Ọlọ́lá ti mú gbọ́dọ̀ rí. Káfí, bóyá mo ní bẹ̀rẹ̀ ẹjọ́, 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 lábẹ̀rẹ̀ ẹjọ́, lábẹ̀rẹ̀ ẹjọ́. Wọ́n fi sábà yí o, lábẹ̀rẹ̀ ẹjọ́. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ jáde. Àwọn lẹ́ni bí wọ́n fi sẹ́là. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ mọ́ mi. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ mọ́ mi. Àkókò bẹ̀ yìí lọ. Olọ́mọ gbọ́dọ̀ wà ní ìgbòsà o. Lẹ́ni bí bèbí. Òrékèrè wà lọ́mọ lọ. Àkókò bẹ̀ yìí lọ. Olọ́mọ gbọ́dọ̀ wà ní ìgbòsà o. Àkùnmọ̀ tí kò bá yàgò fún. Ó dájú fojú tì fún rẹ̀. Àrùgbẹ́gbẹ́gbẹ́gbẹ́. Èèyàn lájọ́ ló kọ́. Mo gbọ́ lọ́rọ̀ ẹ̀sìn ilé. Ẹ̀mẹ́fẹ́ yìí bẹ́. Ìwọ lórí ẹ̀yà o. Èdè tí ìrẹ̀lẹ̀. Ìyẹ́ wa. Àbùdó mẹ́rin náà. Olówó náà ní ìlú náà. Àwọn káfí, a ní fọwọ́ ṣe. Àtòjọ́ tẹ̀yìn rí lọ. Olówó náà ní ìlú náà. Àkùnà tí ó bá yàgò fún. Ó dájú lójú tì mú rẹ̀. Àrùjọ ilẹ̀kùn ayọ̀ lọ́ta ṣe lápọ̀ sí. Ìjọ mẹ́rin kan ní wọ́n fi ṣe. Ẹlẹ́sìn mọ̀nà tó lọ. Olódùn bọ̀ bí ó. Ẹlẹ́sìn mọ̀nà tó lọ. Nítorí kábíyèsí sí bẹ́bí. Èmi ò lè bá tọrọ fún wa. Mi ò bá tọrọ fún wa. Yorùbá sọ́díkù, àtàkọ́bọ́ yẹ́ lọ ní tèmi. Àyè táìpọ́tọ̀ tí wọ́n ní, olójúwà rẹ̀ dò, olójúwà rẹ̀ dò. Ìwọ̀n òjò bá tọrọ fún wa, ò bá tọrọ fún wa. Ọ̀tún bá tọ́ba lájẹ́. Àtàkọ́bọ́ yẹ́ lọ ní tèmi, ọ̀tún bá bá lájẹ́. Ọ̀tún balógun, bàbá aláṣẹ, kò bá tọrọ fún wa, kò bá tọrọ fún wa. A máa torí ilẹ̀ ṣèkà, a máa torí ilẹ̀ ṣèkà, a máa torí ilẹ̀ tí ó bá rọ̀ sí. Kò bá tọrọ fún wa yóò mú ọyìn, kò bá tọrọ fún wa yóò. Ọ̀tún balógun ẹ̀sán pọ̀pọ̀. Ọmọ oníjẹ́ ló kò tó. Ìjẹ́kọ̀ọ́dé ò adágbálúra máa fi ní ọ̀pọ̀lẹ̀. Ìjẹ́kù òkú. Ọmọ mẹ́jọ rẹ̀ kò wá. Ọmọ mẹ́jọ rẹ̀ ti pé. Ọmọ mẹ́jọ lọ́jọ́ ní tí ó bá. Ọ̀pọ̀lá tó rẹ̀ fún ayé. Ọ̀pọ̀lá tó rẹ̀ fún ayé.
bá ń káwọn súra ju bó ṣe ń dún. Ẹ má ṣe sọ súra ju súra ju wa. Súra ju sáré ju súra ju wa. Ìyàwó láti púpọ̀ mọ́ pẹ̀lẹ́ lọ́wọ́ sí wọn ní. Ó ṣe ọlọ́run tó yìí máa wọ́n ẹ̀yẹ ṣe wá. Ilé máa jọ́ mẹ́tọ́ yìí ní ọmọ kiri. Ọlọ́run tó yìí jẹ́ wọ́n kàn mọ́ òun olórí olóògùn. Olórí olóògùn ní ìwọ̀n ìyẹn wọn lága. Àyàjú wọn kàn mọ́. Ẹ bá mi tọ́jú olówó orí ni orí wa kì í ṣe òun tí
wọn rí o kò kí dé ẹ̀rọ tẹ́lá. Ìdí wọn gbà mọ́ wọn kí dé ẹ̀rọ. Orí kì í dùn ẹ̀dọ̀ kì í dùn mí. Òfin tí kì í tọ́ láti ọdún akẹ́kọ̀ọ́ kì í pọ̀ jù. Ọkùnrin ìrọ̀lú lórí tí kì í bá lò ó ní láti gbọ́ tó dé. Ìwọ́dìwọ́dì lọ́pẹ́ mi délé sí àyùlọ àyùbọ̀ lọ́wọ́ yẹn ló. Ó yá àtẹ̀sí lẹ́sẹ̀ kólábò oríko tẹ́rin bá ti tẹ̀ àti tẹ́mi láyé súnmọ́ mi kólábò. Èkúrú ológo nígbà sí ológo èkúrú yìí nígbà sí òyìnbá. Èkó àtàrẹ nígbà sí àtàrẹ. Àwọn ọlọ́dọ̀ tẹ́lẹ̀ wọ́n ní ìdí ogun wọ́n ní ìdí ogun ara fẹ́ wọ́n ti máa dáhùn ṣe wọ́n ti máa dáhùn ṣe wọn ọdún ní ìṣègùn lóore wọ́n ti bọ̀ ní ìṣègùn lóore wọ́n yọ kùmọ̀ yọ gbóńdó wọ́n fẹ́ wọlé ọ̀la wọ́n ní kàkà kíkún wọn máa fi kéré láti ṣàwádà ló lọ́sọ̀ ìbàdàn ó ránṣẹ́ ojúdú wa ìlú àbàtẹ́yà ó bàjẹ́ jáde wọn lórí ọ̀hún abẹ́rẹ́ kò gbọ́dọ̀ bọ̀ ìlú tàjà nílò ọ̀kọ̀ọ̀kan kò gbọ́dọ̀ bọ̀ wọlé ẹ̀yin aláyé ẹ má ṣe kọ́ wa oyè o ìbí wọn là bọ̀ onígbé ọmọ ní sàbẹ̀ onílù àwùjọ àdàrà máa súnlé kó ayà lẹ́bí o. Ọmọ bí ọ̀bíà ọmọ bí yọ ní kíbọ̀dù àwùjọ àdàrà máa súnlé kó ayà lẹ́bí o. Ọmọ bí mara bàbáyọ ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí mara bàbáyọ ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí oyin tó tarun rẹ̀ láti bá lọ. Ọmọ bí oyin dàbí àyà kíra ọmọ ọlẹ́rìí ayé ọmọ ọlẹ́rìí ayé. Ayé mi kí tó mú bẹ́rù ní bá. Ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí rárá bá ní ìdẹ́kúrò yẹ. Ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí túndé ààrẹ. Ọmọ bí sìkò sà. Ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí ayé ọ̀ṣúra yẹ. Ọmọ ọlẹ́rìí ayé ọ̀yà ọmọ bí ẹjọ́ ní ayé àjọsùn ìwà kẹ́kọ̀ọ́. Ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí túndé. Ọmọ òṣùwò ọmọ ọlẹ́rìí ayé ọmọ bí ọlásẹ̀dẹ̀ ọ̀hánṣẹ́ ọmọ ọlẹ́rìí ayé. Ajá máa bí ní ọlọ́dúnṣì. Ọmọ ọlẹ́rìí ayé ọmọ oníyàtọ̀ ní ọlọ́dúnṣì tó kọrin wípé ṣẹ̀tìgbọ́ ti ra bájá ṣẹ̀tìgbọ́ ti lọ́bẹ̀. Àdìsí tó yà sí kóró sẹ́yìn ó. Ẹ máa gbọ́ mi níwọ̀n ìrìnàjò mi wò ó lórí ti tó àbíkẹ́ ìwọ́n kò ní ọ̀nà. Ọlọ́dúnṣì mo sọ pé dákúlé ṣọlọ́run náà lólógún. Aláṣẹ́láyé yá aláṣẹ lọ́mọ máa ṣàtì àwọn ìlú jẹrẹ. Ọ̀nà àgùsì yé ó yẹ lulú ẹ̀rú. Ìwọ̀n tó mú lọ́jọ́ náà rè àbíkẹ́ mo ń rọ̀ wípé ayé mọ̀ pé mo lè padà ní láyé. Ẹjọ́ mọ̀ pé tó lè padà ní nínú. Bàbá ta ló mórí ọlọ́lá kó wá wí. Àbíkẹ́ ta ló mórí ọlọ́lá kó dẹ̀ sọ. Ọmọ tèmi kúnlé wà ní láti jẹ́ ìṣòro. Bọ́lá mi lóbi lọ́jọ́. Ó ṣe bọ́lá ṣe wà náà òun yó. Àbúrò ẹgbẹ́ tó kù sóra ní òun ọmọ ni. Àbúrò ẹgbẹ́ tó kù kọ́ máa sí ìgbà wọn. Àwọn ti ẹgbẹ́ tó gbajúmọ̀ lọ́jọ́ sí. Àbúrò aláwọ̀ ṣẹ́ni ìhù bàbá rábíyá. Tó bá pọ̀ yàrá ó ṣẹ́ni ìhù yẹn ti jẹba. Ẹgbẹ́ tó kù tó jẹ́ bọ́ máa sí ìgbà yẹn lọ́nà lè mọ́ aláàbí ìjẹ wa. Ẹ̀kún ọkọ̀ tó dára ní àbúrò tẹ́gbẹ́ tó dúró nínú ìlàrọ̀. Ọlọ́run tó tẹ̀kù
sí ló pátá sọ̀rọ̀ rẹ̀ torí pé bàtà ṣe kúrú ayé fẹ́mi ká lórúkọ àtàmọ́lá bábáyọ̀ ayé fẹ́mi ní ọ̀sán tó lu abíkẹ́ orí ẹ̀dúrẹ̀ abíkẹ́ kan lẹ́ni ẹsẹ̀ wọ̀nyí abíkẹ́ lórí orí owó abíkẹ́ orí ajé alábùsí orí owó bàtà náà ti dúró ní mọ́lẹ́ lásọ̀rọ̀ wípé ṣóò lànà rẹ̀ omi orí owó lórí mi wà ní jẹ́ kọ́kọ́ ìlọ́dún ti dé. Ọmọ ṣó ọmọ wíwé ọlọ́run ló ní ìdí inú ló tàbí sọ ò àbíkẹ́ mọ́ ní ìtùnú lọ. Wọ́n á pẹ́ kẹ́kẹ́ bí mo ṣe ń ṣó ọ̀la àbúṣe ìmáwó rẹ̀ wọ́n yà bá o àmọ́ bàbá àbúṣe ìyóṣe ayọ̀ súnmọ́ ẹ̀ wà wọ̀ rẹ̀. Kò bá sojú bàbá máyé máa jẹ́ kúkú àjò ti kiri èmi rẹ̀ lè so lọ́wọ́lọ́wọ́. Èèyàn kọ́kọ́ mi sàríyá. Èèyàn jẹ́ kí ni inú sí ìwà rẹ̀. Nítorí ẹ̀, Adébáyọ̀ náà yó. Olúgbẹ̀dá ọ̀rọ̀ pọ̀ yó. Lọ́sì sọ́kò sàríyá yẹn. Lọ́sì kókò sàríyá lọ́nà lọ́wọ́ ẹ̀dùnkà wọn. Olówó bàbá pẹ̀lú àdúgbò tó ń fẹ́ tọmọdé. Ọmọ bàbá yẹ́ mi sí ìlú olórí ọba. Adébáyọ̀ lórí ti bọ́. Ọmọ ní àpẹẹkọ́ kọ́ bàbá kọ́. Gbogbo lẹ́nà ní kíkì ẹ̀rẹ́ṣẹ́. Ayọ̀ṣọ́ ayọ̀ náà wò lè máa rárá. Bó ti ẹ̀jẹ̀ pé mo jẹ́ wá aṣọ mo ti sọ wá náwó fún mi. Orí ọlọ́lá ọmọ bá ní ìjẹ̀bù ní ìsọ yíyó ọmọ jàwé lọ́dún sọ́rọ̀ yẹyẹ ní àjọ ní sọ àyàsọ́lá sọ́lá ọ̀gá tó wá lẹ́bà kádàrá àyàsọ́lá mo ní mímọ̀ ṣe gbẹ́ lọ́wọ́ bá bẹ̀rẹ̀ lọ́sẹ̀ sọ́lá sọ́lá àyà délé fàájé sọ́yí ọlọ́run kẹlẹ̀ délé fàájé òkè ayadele bàjẹ́ ayadele bàjẹ́ ìdí owó jíjẹ́ sọ̀sẹ̀rẹ̀ onílẹ̀ omi ayadele ọ̀ṣẹ́. Kò tiẹ̀ tó lọ ọwọ́ àlẹ́sà bá mi sọ wọn kó tiẹ̀ fi kan pé ojú méjì ni mo ní ojú méjì mo ní mà bóyá bá mi sàrú àpòjú mi máa lọ ojú méjì mo ní mà ṣùgbọ́n ojú méjì ni mo ní. Oya wá ṣe báyìí, oya. Ó ní kókó kẹ́kẹ́, ìbàdàn máma lè ṣàwùjọ. Ọmọ tí wọ́n máa lọ sọ̀rọ̀, ó ní kẹ́kùn mi nà. Ọmọ wa jẹ ṣoṣo lọ́mọ nílẹ̀ ọ̀bì, ọmọ akọ́kọ̀ òkúrò ọmọ ní òṣèlú mọ́ lọ́jọ́ olókùn. Ìjẹ̀sà sílẹ̀ oníjà múná lè ní ilé ọmọ ọlọ́mọ lè fi múná òdo. Wọ́n ò ní sábàjẹ́ tàbí ìfọ́nà ìtọ́kọ̀ mẹ́ta ilé ọmọ ọlọ́mọ.
Ṣọlá ṣọlá ọmọ wa lè sọ. Ọmọ dúdú lẹ́nu tó padà kú ní máa wọ̀ nílẹ̀ tó láti lè sọ. Ẹni tó lè bá ìpínlẹ̀ ìjọ máa kó polówó máa pè ní ọmọ lójú olóhùn. Lọ́wọ́ àlè ṣàjẹ́ lálẹ́ tó lè bàbá. Ọmọ ògùn lórí ìgbẹ́ta ọmọ ògùn lórí. Ó sára kẹsà. Ìjọ sọ́sọ́ yóò.
kan ṣoṣo kò sọ́wọ́ ìyá ìgbà máa jà sókè ni wọ́n yà tún gbé sórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Adébọ́lá máa jà wọ́n yà sókè ni wọ́n yà tún gbé sórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Mú ọ̀rí iṣẹ́ rẹ̀. Adébọ́lá máa tún jà sórí íńtánẹ́ẹ̀tì lọ́la. Orin ti kẹ́mi lélẹ́yìí ẹ̀jẹ̀ ká kọ́nà. Ọ̀yà Adébọ́lá ṣé àrí bó ṣe ṣe kí ẹ̀mọ̀ tó mi ṣe? Ó sọ mí jẹ̀dìyẹ tó ń gbọ́dọ̀ ó lè lélẹ̀. Adébọ́lá yóò tọ́ kẹ́rẹ́ mi mọ́mọ́ mi. Àjòjì mo lọ́kọ̀ máa mi ẹ̀mí mọ́ mi. Ó ṣe kẹ́mi máa wọlé mọ́ ọ̀la. Àti kíkàdà látọ̀kùn tó kọjá yẹn kò sówó ẹ̀yọ kọ̀ọ̀kan. Adébọ́lá jẹ́ kọ́kẹ́ sórí íńtánẹ́ẹ̀tì lọ́la.
mọ́ owó orí gbogbo ní ọ̀rẹ́ sọ́lá sọ́lá ẹ̀ṣọ́ mọ́ dúpẹ́ tó sì ẹ̀ṣọ́ mọ́ dúpẹ́ dúpẹ́ mo wà nílé sọ́lá náà ọkọ̀ sórí ìṣẹ̀lẹ̀ mi ni mo bá wù pẹ̀lú. Bóyá ẹ máa má kò mí jẹ mọ́ ní ti ijó mi. Ẹ má kò mí jẹ mọ́ ní ti ijó mi. Ẹ sọ máa kò mí jẹ lọ́wọ́ mẹ́rin náà. Èmi ni. Actually sound good, right? Wọ́n mọ̀ kí wá bó bá jáyé títí. Ẹni sẹ́ni la máa fẹ́ nà ẹ̀bá mi kọ́ lọ ọmọ kí wá. Ọmọ kí wá máa gbọ́ nígbà nínú ìgbèrè wọn jẹ bá ojú ti rádíò ẹ̀ńgẹ́lì gẹ́gẹ́ lọ́sàájọ́ bí ẹlẹ́ni. Ayé àtúnjí ní ìgbàgbọ́n kẹ̀kẹ́ túnjí. Kò wá ní burú forí igi wá. Kọ́dé ní ìlàsínú fúnbàdì iwájú lójúkù mú gbé. Sùrájù aláǹtọ́ lọ́wọ́. Ṣùgbọ́n ló fún ẹ̀mí mọ́ ní lóní kí wọ́n máa ní lárí. Ọlọ́wọ́ bá Mọ́sọ́lá Sùrájù pẹ̀lẹ́ tọ́jú kíwá ọlọ́rọ̀ ni. Sùrájù kíwá aṣojú sọ mọ́ wípé bàbá onímọ̀ lọ́lọ́kọrin kan lọ́jọ́ sí. Ó ní. Ẹ̀gbọ́n bí ó yìí sí Zòyẹ́wò Agbárúgáyà. Ó sọ wípé bó lọ́wọ́ bá tẹ́ òun yà láṣẹ sáàlì torí wọ́n dáwọn ọ̀nà lè kó Èkó wá s'Amẹ́ríkà kí máa ìṣàgbára lè níyàn fi mí ga olówó bá tẹ́ ó yà ṣùgbọ́n àwọn aṣojú aṣojú kí wá wá ṣàbí ó wá. Who killed the mic now? Yeah, put it back in the